Praise Allah. Praise Allah. Ama galake hallelujah. Hallelujah alogo. Ama oya o ka nta e ti de soke. E je ka ti de fun adura. E ba ji gari aje pe. Ama gala ti de si oke. Baba wa ni oruko Jesu ni agbara je Jesu Olorun baba Olorun omo adupe lodo re o lori pe iwa na lo fun wa ni ile yi o fun wa ni bere o de fun a pari gbogbo ise oni Oluwa ma ba wa lo o pa gbogbo ogo o pa gbogbo ogo baba gba ope wa gba yin wa o jeri agbara re gbogbo awon ti po wa biba iloni a fa awon le olowo olorun mi oluwa sin won de laye o bo ka luku ba se fe pada ni oluwa meje won ja mu o won fi yesu la ni ayo alaafia ni won ba le laye alaafia o won ti o ka luku o si mi o e je jesu ko ma salabo lori olukaluku o jesu oluwa wa Hallelujah. Praise the Lord. Praise Jesus. Iba ya pe lo ma yin oba oba. Olorun awon Olorun. Oba to je ka da ojo. Ojo na je ko la ya ta la fia. E ko bere si ko wa si oba oba. Oba to se se fun wa lojo ti toni. Ko se yi to yo so ni. Ha yo so ni. Ha joku. Oba wa ojoku. Ijo lo ile na lo ka ba jo lo. Yeah.
God.